Mommy, if you have me come to university. Like father, like son, like mother, like daughter. Daddy, but where you go, we can deny it. That is, I was a brother back where go. Well, you give me a could get liver. Back up, video. Daddy. Wow, video. You know, make sure where a celebration of your admission by your birthday. Our will organize the best in town. Daddy, I will never let you down. Oh, let you down. The man will make both of my work. He don't know what Jerry, Jerry, I'm going to have you got an argument. Jerry, Jerry, no, Baba. Jerry, honor English school. I don't mind it. Do you go let me? Do you go let me? I hear when I can you have now? Who go on in the dark of a doya? What deck on a deck for what I can hear to her? Lago, what you go let me? Do you go let me? Go let me, go let me. Hey, the one I go let me, and he ended you. What am I always had? Mamma, you know, you know. A whole new way. Oh, one. In my own, you know, like Pamisika. Could you know why you know? What do you get of your pa? Only me. You know, I get out of your pa. What I said, me. Where? You went and where my bar? What am I? Where era, Webona. You were. I don't know who Webona. I've been out to Kaima. I didn't have any. There will be any. All of winner. Webber. Ọmọ na ze bia loji obewe iwo ya wina be bo na mi go we wa mama danu bujo bi ogwe ile ko wa ri ene lete na na iye ba tamo wa lugbo me o lafu we ngwe na ri ni ri e ki agbo wedo ni e ki ama me ki kankan e kankan na mani e okin di go meme yo sa de di go me ri eme de mo na di go ni me de na me de ri di yo sa de di go meme o ya pyo mi o si fo papa me wo kwa o ya we ba we mo bo yo sa meme abaga ko mo be ibege we ka mo se no ma na gbo di go meme we ma be me abaga ki me ni me mo na di go ni me you go no ri emi so ya fi e mi o ka me no di go meme won ko pa me agberi la wa ekwe mu kwa enye ko ko wa nyi mo ekwe te mu kwa won kin yo sa e kita obi opa abaka se ko la ke kan meme o ma pologbo ma oya ko ya yan ku wa ka no ri emi wa ba ini go mo abaka na mo go ba ma se 500 ini go mo a ken mango ba o se 500 o ma hu mi e ko hu meme ko ini go yen kita na me ma o se ri o abaka ame we alo e ri go ni o abaka o go kwora ta o abaka ri go na o abaka ri go na o e ri go na abaka we wa ju pa ko me de fo a e ri ne o ona se na nyo na gbe me yo sa se ati we we asa ne ati wa adi ogwa yo sa se meme ike nwo wa ko se we nyo afa ya ke me di wonu we ni de mi aya we mi obe wa ka osa wa zaga la bon ko je wa se gbe ya fu to wa ya e ko ya mu ano maka ye ko ya mu won mo wa sa wo le gbe ba mi abaka wala himar ha la yo wa abaka wa ta gbe igo ni gbenu ri eme igo ni die no ko ni ba igbenu ri eme o ki amie ha abaka igbenu ri eme bata
Bata. Baka. Do I hear who shall get what can I won't go back? Ah, Baka. Abaka. Idiot fellow. Yes, I Zaga. Oh, Zaga, yes, I say. Well, no, Go to man, one your order me away. Umar, going. Yes, I say, Zaga. Okay, why you say Musabada, Ireno, Ijiro, Ijoke, Pade, not only on my doctor, Emosana Mafo. Ah, me walk away. If you have boy, me about una. Yes, sir. Eh? Orele, you are battle. It will be very What bag with what? Larry. You see, you can walk a party. Where? You will say you can go and get a party. You can go in. How can we? If no Janetta or Makiza or Gaggy when Kiza. Let you can where you go again in my name, Sunagasum. Look at Mumerovina. Imam Robian and no cake or not. What by the way we're going to get good work? Why? Then no one I take kiss. Work with Ba. And then me walk back. When you were here. Oh, what banana? Well, you're again or Makiza or the guy with no Kiza. The location today. Anyway, even me a man. In order to call where tar, or who ya give way. On my phone, or be on my yeta. I'll be on yata. Anytime I went out, I will go Yabu. Not to never to Kiza. The action in I pay it. Or Makiza, the guy with women no Kiza. Eh, me, Ugay Mabule, Imariro, Kiara. Ugagbe. Ta. You know, but you know. You know why? Ugagbe. Oruwa. Mo mi je ko mu yo wa. Ko ile. Who can make you where you went to go? Yeah. Yeah, you would tell him you got where. Where me waru we. You what is it? You mean you got where I want to hold the best of Ugagbe. Ove kan pane. Sabe se inu kwa pane. Aso all the two piano there. Sabe se. You mean you got where you mean. Manda que ne va de llegue. Sabe se. You mean you got to get your one where. Va de ni. Ele pode eu pouco. Vai salame. Vai salame. Ah, mi pai no. Ah, que pai no, eu não caio school, eu de school. É óbvio, Congé, é um momento. Congé. Yes, yes. Yeah, what? You know why one most. Você, ó da fono. Ó nem yubo. Que vai coer, é de abrir, eu de coer e vai. Você quer não você? Você sabe o você, eu me se abuler. Você. Já lhe vai dizer que aí. Como é que é tu né? Ija, eu vou dizer que havia na. Eu tu é, oma, o que é bem? Que é a legal. Eu vou ver. Go. Yeah.
Jadi gue mau. Uwe wa ni eme. Ije, uwe mo hamena. Wakaka bo wa ya me. Yo bo me yo we me. Omo si e. Ana le run, o pe ari agbon, o mi ko si ya yin. O pe ran ari agbon mi ko si ya yin. O ge ga agbon gba ni. Ari o pe pa ni ma gba. Ije, ka gbe okuna o kun sabo gigi me. O sabo wa pe ni gime. Sabo ra fi gbe ni. O ese. Lẹ́yìn ije a ti rí ko gba na. Oye. Nínú la ma ga. Osifo lo pe a. Agbega. Osifo. Agbega. Gere. Alo ya te we. Alo ya te we. Igi yo gero kia fange. Imai bi mi Osifo. Aya me gba lo adoge ba me. Agbo ama wa ba. Ife ke mu we. Agbo ama o. Me ila dia ba. O ka we ya ri Odugbo. Ki a ko bi ya le mo. Be ta mu o te re e ka do. Àwọn ìwé rí Odugbo. Ní kájọ wa ya ohun mi ọ̀bẹ rí ọ. Gbọ́ bí ẹ. Òun wà wẹ̀ lọ́pọ̀ ẹ̀mẹ̀kín. Ẹ̀wọ́n ta. Gbogbo ẹ̀ aláfo wẹ̀ yọ sàzẹ́ èkí ẹ bá so ẹ̀ àbẹ̀rẹ̀ yọ. Yọ gé fata ìgbìmọ̀. Àwọn pàdé bá yà. Agbáka. Àyìn yóò sàzẹ́. Uga dẹ̀wọ̀n ayọ́ra. Ọ̀rẹ́ ẹ̀rí ẹgbẹ́ wá pọ̀. Dàwọn. Agbáka. Agun ama wọ́n ti rẹ̀. Omi wẹ̀. Agbága. Anyi yóò sàzẹ́. Agbága. Agbága. Iga agbága. Anyi yóò sàzẹ́. Ọ̀nà mi ayé anyi ẹ̀rẹ́ wọ̀ ọ́gún. Agbága. Ọ̀gá wú anyọ́nà mi ayé ayé ẹ̀rẹ́. Agbága. Ẹ máa yan lọ wẹ gbọ́ tẹ́ ọ̀sẹ̀ máa yan lọ wẹ gbé. Gẹ́gẹ́ owó àbẹ̀ wọn yan wọn bá wọn ẹ̀fọ́ ìtọ́nbla. Òwe kàlákàlá rí ẹ̀rọ náà wà wọn ẹ̀fọ́ sẹ́ o máa wọ tẹ́ ló sì pò agun àmọ̀ ẹ̀ kpọ́rọ̀ kéde ìgò náà rẹ̀ ẹ̀rí di o. Wà àwọn ẹ̀yọ. Èní ka òfin àgbẹ̀ máa nẹ̀. Iṣẹ́ o. Òwe wí sọ́dọ̀ wẹ̀ àkútà bẹ̀ lóde. Ẹ̀mí wa bẹ dé wa tóbi pa lọ dé. Ẹ ò dẹ́kun ẹgbà kí wọ́n wọ̀ ẹ̀ dé. Ọ̀rẹ́ tiẹ̀ mẹ́rin wà láwọ̀. Mẹ́rin wọ̀ wá. Iwu ìdákùnrẹ́kùnrẹ́ mẹ́rin wù yà mẹ́rin àtàṣe rẹ̀ wẹ̀. Èrò ọgbàyàn ọ̀rẹ́ ká gbé mẹ́rin. Iṣẹ́ o. Mẹ́rin ó sì fún. Ọ̀ká gbé mẹ́rin. Ẹni mẹ́rin yà á di òwà. Òhun mi á bí ẹkú wòlé àláwà. Mẹ́rin wà bí ẹkú hàn. Mẹ́rin wà bí ọ̀sàlùdásí wa. Báwo ló wà? Ọ̀wẹ́ wà. Ọwọ́ iṣẹ́ ara wa fi ọ́ ẹ̀mẹ́ náà wẹ̀. Ní yà á mọ̀. Mẹ́yẹ́ ni ẹ̀pọ̀ mẹ́lẹ́ ẹ̀wọ̀ yìí. Agbáka. Mẹ́lẹ́ ó sì fò. Ẹ̀hẹ́ òwe tá mọ́. Gẹ́gẹ́. Ó ń ṣe náà. Dọ́ẹ̀. Agbáka. Èmi náà tiẹ̀ iṣẹ́. Àrísọ ènìyàn bẹ̀ kìnìyẹ. Ìmẹ̀ ní ẹsẹ̀ di ọgbẹ́. Èmi náà rí tiẹ̀ iṣẹ́. Mẹ̀rí wẹ̀rẹ̀ gbé fi ẹ́. Agbáka. Ìmáyá yìí wò ó nu máa ẹ̀wò náà. Agbáka. Ìmáyá yìí wò ó nu máa ẹ̀wò náà. Èmábulé ni mábulé. Ọwọ́ àkìyàn. Ó ní mẹ̀. Èmáàzù ọkàn ló wà. Ó ní mẹ̀. Ẹ kí ọkàn àwọn aṣọ́rẹ́ṣọ́rẹ́ bá mi gún wọn. Ẹ̀gànnà yà sùfò mi. Ààyè náà. Dẹ́jọ́ ó kí àwọn ẹ̀mẹ́gó. Mọ̀tòbọ̀ ọ̀yà fi yẹ. Nọ́kẹ́ ni yà dà nyọ́kẹ́. Ẹ̀ nà fún mi. Yà dà nyọ́kẹ́. Iwifi! Higa! Iga ajé mọ̀ gíàfà bí ogun náà ní tó bá lékeré yọ. Ẹ̀ náà tó atẹ́nisẹ́ bẹ̀ kìnìyẹ. Èrò kan àgbà. Mẹ́nu wẹ̀ wá kí a kì í pàṣẹ náà. Èsì ṣì gún wẹ̀. Ọmọ anẹ́mẹ̀rọ ọmọọmọ wẹ̀ yà mọ́mọ́ nu yà fi ẹ̀. Mẹ́fì. Agbáka. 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 Ẹnu gba ṣe ìwẹ̀ gbà. Iná mọ̀ mi kò yà fi ẹ̀ iṣẹ́ náà. Alámiẹ wẹ̀ ìmọ̀ ẹ̀. Iná yọ ẹmọ́tẹ̀rẹ̀ wẹ̀ wọ́n náà. Agbáka ètò ọ̀mẹ́ o. Ètò ọ̀mẹ́ agbáka. Ìmẹ̀ hẹ́ta mú bọ́ ẹ̀ṣẹ̀ wẹ́rẹ́ wọn. Igó kéré. Ọ̀kì á fi ṣẹ́ náà. 10,000 naira.
wa fie or the 100,000 or the kí wọ́n wọ̀nyẹn náà ọ̀bẹ sí yó ibi ẹ̀ka gẹ̀gẹ̀ hẹ́mọ́tò máa náà bẹ̀ dín mọ́tò ẹ̀ mọ́ náà á wọ ara àgbàkà iye mẹ́wọ́ sàlú dásì ọ̀bí kò kíá gbogbo ẹ̀gùn wa. ọ̀nù náà ene anabo eva o mari eyo e torí eyo bẹ́ẹ̀ mega geleri 10,000 yo 10,000 wo imu ne 100,000 igo wa tu piara goja mo ise na ọ̀gbẹ́ni iwa ka bo won se lórí ọgbẹ ọgbà o saludazi oya ewu me no sipo yo ya ewu zo e okay baba ona ga e mata imi na geleri 10,000 fie ona ko fio menu kai e be kere na kini osipo gbèsè wọ́n dáwé hàn mẹ́nà òsìpò ọ̀ọ́ta ẹ̀mú wẹ̀ náà òsàrò dásì ọ̀ọ́yá pè méègùn ẹ̀ ìṣẹ̀ igó ni mẹ́ ọ̀ṣẹ̀ igó ni mẹ́ apákan wọn yán pọ́nigó yẹrẹ lẹ́yà fíà ẹ̀rí pẹ́ gbogbo náà apákan. That's it. Yeah, it's only a matter of Oui, good. Dada não. That's only a matter of Não vai levar não. Ah, uma chuva. Não vai levar não. Yeah, it's only a matter Daddy. Ya le mo mi yan. Bani mi baba mi no wa se. No problem sir. Bawa aku. Wah, ya. Cek wardrobe ya. Opinion wa mo. Ami mo ni se na ri gwa gbe ni. O fi ogera no ya ajugbo. Wesi na me na ya se me Wesi. No problem. Why is it the Yonaka? Wesi. So if I go. Kada. Kada. Wa bo ya o gbe na pe agipa awa wo gbe ra iwo me ko hon ware gbe ba lo ru wa wa ge mo re buga mi be buga gbe ko no wa fo sabu alo Oda fun wo adegbera sanubo ko buga gbe ya mo e pe no re mo so Dóòtọ̀ ìrẹ́gẹ̀ ẹ̀ máa yẹ wọn náà mọ́ ìgbín ní ẹ̀rí ayé ẹ̀ sọ fún ìrúbí agbóni àgbèpá fún ọ̀pọ̀lọpọ̀ dà fún ẹwẹ́ ni mú mi. ẹ̀ náà yà gégọ́ gélésì ẹ̀ pé wọ́n fún ọ ọ̀rọ̀ wọn bẹ́ ọ̀yọ́pá mọ́ ọ̀yẹ́ fàmà wọ́n mẹ̀wàá sọ wá pé bọ́lá ẹ̀ pọ̀ fún ọ. Bebe la yele la mo lo se bi ahe o. Mami, manari na mari jina kwa le gare do. Ije. Wege gboko. Ime tori wi ari eto na. Ya obeto. Wa do tu mana. Do ni asin wini gbo na. Ru te mi wini gbo ni, o si me tori we na. Mama, de wo ka be. Mami. Oge ma la wa kan re ni. La wa no ri e ni mo. Oge la gba mi be. Okay, like what? Where's some man? Ako. Oh yeah. Mama. Do me. When you tute magoba. Oh yeah. Abo here. What's in the one? What you mean to tie? Mo ti wẹ̀ mí.
èmi tí wẹ̀ bá nà ẹ̀gẹ̀ ká pàdé nu wọ́n ẹgbẹ́ náà ya fẹ́ kí n mẹ́ni wọ́n tà ní. ìgbọ́n nu la gbogbo mi nínú gbálígbó kéré rè mí níjà fìjọ́ bójú gbóná ìgbé ẹ̀ ti gbogbo. Iṣẹ́ wẹ̀ mí ẹ̀gẹ̀ nìwẹ̀ yá nẹ̀mẹ̀ ìwọ náà bí kò rọ̀pá ẹ̀ tẹ́ ikú mẹ́ yẹ̀yẹ̀. Dẹ́gbẹ́ gu ẹ̀mí rẹ̀ kò mẹ́rin mi ọ̀dà fún àwọ̀ ọ̀rísùn ni yáàrì yẹn níjà gbẹ̀gbọ́n. Iṣẹ́ yìí kò rọ̀pá ẹ̀ tẹ́ kó àwà náà ọmọ mi ni màá yá lóye oṣù bí kò rọ̀pá ẹ̀ kó ẹ̀. Ama Iṣẹ́ là Èrè fẹ́ kọ́. ìṣègbè ìṣègbè bí kò ni kà láì máa bọ́ mẹ́yìn mi náà kẹ̀kẹ́ ní àwọn ìṣègbè ni wọ́n sì ti kọ́ wọ́n ní ọ̀pá tí mẹ́ta ẹ̀ wọ́n ní ìwé ní wàtà máa wà. ètò ìyá mi ọ̀sẹ̀ mi dá o. Ọmọ eré o. ọmọ ó wáyé wọn náà ìyàwó akéwì mi yẹ kó wà sí ìmọ̀ yẹn ni ọ̀run ọmọ ẹ̀wọ̀n. ọ̀run ọmọ ẹ̀ ní kẹ́ sí i pé àmì gbọ́n àwẹ̀rẹ̀ ayé ọmọ náà ẹ̀ kó wà sọ̀ ọmọ yẹn rẹ̀. ìgbóná kí ni wọ́n mi rí màá híya ni màá mí èmi yá á zèrè ọ̀yọ́ pa máa yẹ fa màá. ọ̀rẹ́ bàbá ẹ̀ mọ̀. bẹ́ẹ̀ bá wà mí gba sẹ̀rí o ọwọ́ wà wẹ̀ náà yẹn yẹn agọ́ rẹ̀ ògbà mú kí náà nìyẹn provision. wẹ̀ ọwọ́ yẹn agọ́ ògbà náà nìyẹn provision. ọ̀bọ̀ wà wẹ̀ rẹ̀. ọ ní èfigọ́ dé mi rẹ̀ ọ̀rọ̀ àti àwọn ẹnìkan ọ̀ ní kí n rágbódán yẹn wà sí ẹ̀gọ́ yẹn ọ̀dẹ́rẹ́ wà láwọn owó. ọ ní ọ̀pá. ọwọ́ yẹn arẹ́ ti mọ tó nù. òwe tọ́ ni gbèrò òwe ní kí n rọ́. ẹ ò rè ìmá pátá. ẹ má ta ẹ má ta ìgbèjọ́ mẹ́ mọ́tò bọ̀ mẹ́ èrè ọ̀fẹ́ kì. ìgbèjọ́ wa fi mọ́tò. èrè ọ̀fẹ́ kì. ọ ní èfigọ́ dé ni mẹ́ wíwé gbọ́ níkà ọ̀ àlàó èmi kémi nà ráyà má wà ẹ́. bàbá máa bẹ sẹ́bi yìí o màá ó ní màmú òwe àrẹ tó. níwá yàrá rẹ̀ dùn ẹ ò ìrìn ní ọ̀pá wọ ẹ ò nígbà yìí. bọ́sẹ̀. ìwínú gbó mi ẹ̀ sì gbó ẹ̀ náà. ìwínú gbó ni màá ó nùwẹ̀ sí àyè náà. ẹ ò ìyàwó àsì ìwínú gbó ẹ̀ bẹ́ẹ̀ rí ọ bàbá náà abákùn ẹgbẹ̀mẹ́ náà ó wà wò èyí tọ́. màmá yìí ló amọ̀ gbó. ẹ má ta fífọ́rẹ́ ilé nínú ìwẹ́ ẹ ò níkà ọ bẹ́ẹ̀ rẹ ọmọ náà nìyẹn ọmọ ìyàwó ẹ̀rọ ẹ̀kọ́ náà àwọn wáyé náà rábìọ̀ náà wọ́n ayọ́pá máa yé fa àmà ní kí mi náà wá di ìwà dé ẹ̀rí sí òkè kò wáyé lọ́wọ́ yẹn bẹ́ẹ̀rẹ́ adéra ọ̀nù wáyà gbùmọ̀ wà gbọ̀n asẹ́gẹ́ sàbọ̀ra sórí àwọn ní ọ̀yà ọ̀yàrá ọ̀dìnà yìí ẹ̀rí lọ́wọ́ ẹ̀ ní kí mi rí lóbọ̀ yẹn wá dìnnà dẹ́nu. ìyá àdúgbò òṣèlú rẹ̀ bí ẹ̀wà mùbọ̀ wí yan náà yé èmi náà kẹ́kẹ́ mi ọba rẹ̀ yẹn nù rẹ̀. ìwé ìwà kàn wọ́n wẹ́ẹ́ gbọ́ gbé ìhẹ̀wọ́ pẹ̀lú ọ̀wá náà. làwọn gbogbo kí ni bí gùn ẹ̀ làwọn. ní wọ̀nyí. làwọn. ó kí ni mi tóbi tó dọ̀pọ̀ àná hìá ìwà rà ọ̀ bẹ́ẹ̀ fa ìwà rẹ̀ ọ̀ pọ́nmọ́pá yẹn ní mìtàmìtà ní. àmọ́ kẹ́nu rí yé. kẹ́nu rí yára yẹ wọ́n ní ma mi wọ̀ yà lè lè wá ẹni èyí mọ̀ bọ̀ àwa wọ̀ à. papa yìí wọ́n mọ̀ ẹ́. wà gẹ̀ẹ́rẹ́ wà họ́ ẹ̀mọ́ ẹ̀ yà yẹ hàn ní wẹ́yẹ yẹ òmùwà ẹ̀ bá nù à. ọ mi máa fa. ẹgbẹ́ yeye. ilé bá ṣe bá a ẹgbẹ́ wọn náà rí mẹ́ erùgbẹ́ bí a ṣe. ìdí ìṣèyí sọ náà mèzè ẹsẹ̀ náà sùn wà máa ń lè wá yà sẹ́yà náà. ọmọ kẹ́nu rí yé náà nì. ọmọ kẹ́nu rí yé. ìwà àmọ́ ẹ̀gbọ́n wẹ̀ gbé hẹ̀mọ́ ẹ̀ wá náà. lọ náà nẹ̀. púpọ̀ mọ́kọ́ ni màwá mẹ́. ọ̀nìṣẹ́ gé máa ó nírọ̀tà ni òwò ẹja tẹ ọ̀rẹ́ bá yà gbẹ̀gbọ̀n dókè báyìí nọ̀rọ̀ ọ̀nà òwe ẹ̀ ti gba òkè wẹ̀ kó àwọn àti ògbà dé papọ̀ panu lé ọ̀hún sí ẹ̀bẹ̀ òun bè gbé orí ògbà èmi náà jẹ́ wẹ̀ ọ̀ bẹ̀ jẹ̀ mi ó kọ́kọ́ wẹ̀ ẹ̀mí mi gún àlọ́ ọmọ galawa ọ̀rẹ́ yà gbẹ̀gbọ̀n ọ̀ ẹ̀fọ́ ẹ̀kọ́ ọkọ̀ ìyọmọ́ wọn lè kọ́ lára bọ́tàwọ̀ ẹ̀gẹ̀ náà tó bọ́ tó ẹ̀ kí wọn àmì náà ọmọ bí yẹn mọ̀ bọ̀bọ̀ yẹn mọ̀ pẹ̀bọ̀ ọ̀rí sẹ̀gẹ̀ báyìí nìyà ọ̀dọ̀ yóò bẹ̀ fà á fún ẹ̀ àwọ̀ à wọ́n yìí dúpọ̀ mú gíẹ́ ọ̀ gàbùgàbù ọ̀dọ̀ mú ẹ̀jẹ̀ ọ̀rún wọn mọ̀ dúpọ̀ gù ẹ̀ mẹ́ ló bá sùn sẹ́jú wọn mi náà àwọ̀ à
Yemi ni awe. Walking away the music. Emiro pare gbowa wo ni. Ya ko ju gbo we na. Ugbo. What taking? Tell le we kan. Ugbo make ko wa ni kedore na re ye. Make ke ye. Ya, make ke. Ta lo ga na we mani re do be mani ke di ai. Aluka wa ro gede egbe. E no wa ji megwa de gwa na kina. Iwo nu wo kun me. No mi egbe e meri ni tamodo wa mi na. Eyan ga ya we mi. O mi wo to ti me o da fo mi kan ne ga ai. Ga we no mo. Ke mi no gba lo re gba me ga we no. Ma Wesi. Le wa se wa awon nu din ni fi ayo ma ho. Iyan ba ma gbe, iyan wo ri gbe. E no baba. Iga we nu e. Odi pe di se no gbe da po pa ke do re do we gbohun na we na. Iwe yo to ho. Iga wa ri enu. O wa se baba na ya ka me we. Baba Wesi. O ka mi. Ugbo ni me gbe. Pe ba la o. Wewe na wo se na. Owo, Eva, Eha, Ene, Ise, Eha, Eyan. O se ni. Baba abe no wa se. Ere wa se aga Ya we no ga baba. Oga we ni ki me no ri gwa lo ga we ma o. O se baba. Ka baba. We modo. Unya do. Come. Ya baba. Me. Awa. Ewe na ma gba de kemi ni ken ri gwa lo re gba me na ti we to gba to yin. Uja. Wọ́n mi kẹ̀kẹ́ níjà wọ́n ní ká tú ọ̀sẹ̀ bó bí ẹ̀bọ̀ gbákin. Ọgbà kì í méjì bí àmọ̀ pọ̀ wẹ̀. Me gi wenu wetu me. Igi wenu to me. Ìjà. Ẹ máa bá mi gún ni. Ino we. Me gi wenu wetu me gbe ba lo. Ó dé bọ̀ kí bọ̀. O de dan fi we ye. E ga nu we wo na obupe. Wa. Obupe ni me no we. De enu we mi danu na gbe ba lo de enu bi e wo. Nígbà yọ. Nwe yo nínú aya gun megun. E de de me we yeye. Deru de ina mu ti atu ogbo yo pa lo be sana. Se wo bi e bo gba pa kin. Ona mi nu ya ro bi me. Me gi wenu wetu me. Oni mi. Ino we. Me gi we. E me we yeye. Won e de me we. Unu wa wo do run aba. Ke gba gun megun. Fa wo ri e go je. Fa mo yo. Mi na ta amu e ba gun. Unu danu we ya wo mi dale le wo kiani. E ye gun megun ha. Ba mi e ba. Benu we mo la fi gbe ri e wo na gbe ba lo. Ekin we se na mi ale lu we so. Be de nu do wo ri e. Mo wa do run. E de le na me ga le gbe so ni. Oge no ge, mi ga le gbe so. Mike ba pa. E na je lo ba ko mi ade. Ma de ko do pe. Gbeleru o. Agbaka. Isi ta gbeleru o. Isi ta gbeleru o. Igba te we rara. Igba. Ya ta we isi ta gbele. Erun. Ise ni. Ogbene. Ogbene. Mara bi afimoto vri bo na. E ka da yan makin. Geme o. Enwa agedegbe e o sa buari ni. Osifo. Ise ni na gele gbe ona ko fi o be ni me o e. O ma me gwa no ke ni. Iga ido iya kekere ma na anwa anyo. Abada. O amuza nu. Ise. Emi ya fe nu. Ise. Ara so bo. Ise ke wuwe. Ma me o ta hebon we. Ishin ranu amugbo ni. Mo ke o diaka. No ke leluwe. We awa se ne. Me wa we leluwe. Ede o kan aye. Me ka so bi o. Omi. Me ka so bi o. Agbada. Ingwe na ni nia. O we aso na. Agbada. I say ado we ye igamu so ba. We ya de pe vare. Akan ya mu ni go. Igo wo. O me me a. We ji go we do e. Ara mu ni go wa ku e. Me igwa mu nu e. Agbada. Ga pa bi awanyo. Isi agbada isi. Iyanji. Wọ́n ṣe jẹ́ àná wẹ̀ náà. Ìwárù lẹ̀sẹ̀ jẹ́. Èmi ọwọ́ mọ̀ ní àdé.
Ya yi no ma wa no. Iyo ni je do ba kwa. O je ri edo. No ayi wa pe. Pe. Emi o ma ri to e. Ya pe, imu nu bo kan gun mi ra. Ma kan ni fi. Se kwa wa de o je ri ya de bete do. Ami mi be ta be ko emi ami awo. Ko mi ami awo, ko mi ami awo. Na o de go. Aje edunuri na. Ya wo ya mo ya azin go do. E ya de jiyan bo give am Tu dazi gesi me. Se wo ago tori ogoji. Ko. E pe bege na mo pari ke na. Ni o waju. Ama. Ko. Are we do. Winner, Abaka you don't win, winner, Abaka you go win again, winner, Abaka, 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 What am I? Papa, dear Duna, even come over. Who will take them? Who may be? Who not go with you? When you are not there, myself, and not your day. Oni asia. Okay, o ma sa de bai. Ya fi ebe na de bai. Yo yi we yin, ma wo ni yo yi. Okay. Be ra ya pa. Ade bai. Ade bai. Ade bai. Ah, awon ni la na ko wo bo dare. Aba ko bo be ho. Ade bai, o baba. Awa gba lo yi. Awa gba lo. U re be. Na ke go si be ma ro. Ni market e mo na o we ma se e mo la we pe a di jobo ni me kiri ni wa na yo bo bo gba le jobo wa bo na mo o te ra no mi na a da so popo a o bi na we pon u ba su ba ba e ala fu e o ha mo gbe o ni ma mo to re nu a u me me ni dia o ka lo ba igi o ga de no lo ku ge bi o pe u ma ni ka ma wona o ma keka iyo bo e fa Mama ma. Lẹ́yìn ayé na mi mo po wa yi ina ni a. Di jo bo wa keri yen ni le. Keni me mana mi mo to mere no. Ya ya. O me ri ago kana. O me mo la we. O ki sara. Mi po. 100,000 ni win. Gba mo yo ko. Di wo lo ri. Ha? Di wo lo ri. 100 wa ma na ko me mi a. Mi e mo ni ko yo. 100,000 ni win ni wa. O ke win. Du we gele win. We ye be ni me ni me ga yan. O me ka be ka na je na. O me mi a. Ni mo we to mu. We ye be ni me. Don't let me carry it. Abaka de pere. Abaka de pere okana. Oka fi ewo de. Eh, you better ne? On my work eh. Okana o de la si gbe. Oje kwa. Àwọn zuo. Ewe. Àwọn danu. We mo de ye. E nopin we fina ba pa fien. O me me a. Wazara awara da ye ne be me popo wori wala no wazara to go we le ye be me usuo be kama wazara Bi ya ige la no mai. o yo ige yo me ona Be kama wo. Mi e po. Iwa ko kile le re he amu. ababa mi e po Ne po. Odimo Agbaga Agbaga What the wa ale gwe Ababa Ogana jeje What is it? Ogana jeje La le gya kwa Ogana jeje Agbaga la le gya kwa Agbaga la le
le seki. Iyo ni mi ai pa gbogbo fere. Yere mi ro pa. Emi go mo. Egbe ni tama. Igo mo. Bo be. Ọmọ we mi ro pa. Ọmọ gboro akena gboro abo. Ohun ọmọ pa. Obi e nwa ya re keke. Mo se no na ma ti bi e mo egbe ni tama. Ito body. O ri ki abokoko. Atama go na gbe. Ekwe ma won. Ekwe ma won. Ma won. O ye gbo wa ewe ya. O ni ga kawe azen enu. Azenu. Igomo. You gagbe. Aboko mi me. Mo biom. Ina we tama we mi no biki. Eno se na gi labi ma do fie de na na. We ma e. Ai ma e me be wa. Obi eno bi odi ma. Ogbo a na na mi de ta pe ma. We de do. Jesu. Wara ta. Only me we enye hu me buro wa na. O ma mi en agbe upo mo pa o iri ki aboko. Omo pa de ida wa gbon ni mage. Nike o je eze bo obodo. Iwo mo. Iya. Iya be to be ma wa arun. Ito be ma. Ati le. Iye ti lo pa mo bo we na. Ti lo pa me we. Ọwọ́ àwọn ẹ̀mí ọ̀yìn láwẹ̀ wẹ́ ìnáwó ọ̀tàmọ̀ ọ̀gbìn náà wù yẹ ìyàwẹ̀ wúwẹ̀ jábọ̀dà rẹ̀ ẹ̀yìn ní lókùnrin tẹ̀sùn mẹ́rin rà wùwárẹ̀ rà ní. Uma wẹ̀rẹ̀ pa ẹ̀mẹ́. Uma wẹ̀rẹ̀ rọ̀ pa. Dèmọ́sẹ̀ wẹ̀lẹ́ kí wọ́n kọ́kọ́ dí máa wẹ̀rẹ̀ rọ̀ pa. Wọ́n wọ́n ní ká kọ́kọ́ jí. Wọ́n wọ́n ní ká kọ́kọ́ jí. Inú pọ̀ yẹ gbàgbé. Gbúgbọ́ yìí 20 years. Upugi Igbebona aiko gbo e upugi egbona ni iri obo iya na biom ki han ya be biom ni 6 months ya biom ni ibi de wo ugu ni akoko onye se no megwe mu e ko kagu na mu ye po ni we try more understand them ida ho di ho to e ka mu da we igo mo no kan we oru ge pupa ka kan ye ti awo ije ye ti baba mu da igo mo no kan we omo na obiele fun wa na oye obiele ogipo do oya hi ogipo bo do ije we ko da he we tana je poeta ma we iwe igo mo me we me o sa ojo mo ri ayudu bie o ba se no sa ga ya bie I ma we bie ma we gbe so kun pa ita ma wen iho na mi were ge wo na o bi na ma mo ita bu ko to be na ma we ona meta ihi o we ne iyo ne o we ihi na imaka wo ki so kun pa no ime wara o yo to una ra o yo to wa na mi o bo ime asoso ya la wa eta Wọ́n àti wọ́n yàwó sọ̀rọ̀ pa. Wọ́n náà ó yọ tọ̀. Wọ́n tẹ́lẹ̀ mi tẹ́lẹ̀ mi. Ìbẹ́gẹ́ àwọn aràgbé tí kù bọ̀ wọ́n yọ. Wọ́n ní àwọn olùdíje nígbà ní ìbáyé náà iṣẹ́ tẹ̀lé ta lọ. Ẹ̀gbọ́n náà mi ò. Ẹ̀gbọ́n náà mi ò. Wọ́n yóò kọ́ ọ̀rọ̀ wà ní pírí. Wọ́n á tó gbé wọn o. Wọ́n á tó gbé wọn. Ọmọ. Isi egbe.
Mommy, comment est bien? Bien, bien. Et la main y est. On m'a été bien, hein, et que nous n'ayons pas beaucoup. Et qui veut faire voir tout, mais il est là. Ah oui, nous va continuer. Back you where Daddy, two way at Daniel. Hey. Oh, I wear no hearing in Monta. I did it to me, Daniel. I wear. He must have Ozigwe mami hu ogwaleru gwema mumu salobu agwe meji yare yasowa gwe anemegwe imotu venu igo moni meri no watapa no watapa wori me yo wa na mori gwe yo wa wori me yo mo salobu agwe igo mo wagbe wa na dopa wagbe wa na ere mo gbogbo ipa go mo ere me ipa Daddy, go where go Daddy? Where go? I'll go just you are just you walking up and down. Gadget of the table. Do you turn out to the house? Why will it turn out? Or by review one? It can't have my word. Well, measure say, oh, I'm not pure, no, that I measure pure now, I'm sure. Nina, you got on Ruba JJ Nazo. Bomb Pocasso. Ah, woman, no.
Ogwa de be naso. Egbe na wa wi anyanyo e na no etito ya danyo na agbe me. Na agbo. Etu magu anu e. Magu anu e ona fiwe mi. Nisemo. Ama. Wa mu le kaka. Na ga agbo. Oi. Lamugun. Mogunza. Oi. Ka. Oi. Láti Lamogun. Yes, so now you. Mama. Oi. Iro ke wa. Mama. Ije. Tu pege mi no wa be sonu bia. Oni sei. Tu ni ma hu ni me. Oni sei no ga ivie. Tu sei na ivie no go na bo. Oni sei. Oni sei. Ama rare ya tu bo me globi. Iri azedi amiwe. How? Who's the for about with Mona? Oh, Mayayi. Oh, see for that, you give him me. See for. Oh, Osanu Dazi Apama Odebegbe Ede no gbe na ye ma we se loka gbera Ede no gbe na emi ya fe ni ga ne won be na je ya bu mere je ya ga bu mere Osifo agbo ga ma be Osifo wa lo gun mere ba Agbaka Wedo me Agbaka walking na heri na mesi ogba nene so bi on we ha ifia level na wo ka onu ya wono ya fia ya ha mi anyeru uti heri mume ya ka ha na yo bu we dai Agbaka Osanu Dazi Osira Agbaka Wagewe ama wagwali gori gie ruda okwo lori wa e ma na yihi e ma na gwalu ku igor be ri gie no aduku Osanu Dazi wadogun eri ba o mega mianyo medegbo Agbaka won bo here Osipo Agbaka ze wo pa magbakin oya mi wanye ru ni ba e mo tare kin anyo mo mere on bo mere wa here bana be si ogba we na ti egbu wo give him Osifo we na ki mo bo mi memi no ki me onu we oni me Agbaka wa ye na kai Osifo ye ma Agbaka we na ti mo give Osifo una gbo koko gbe yo mo amu me ri o wisi ni egbe no si kan me se Osifo me wa ga ogin we hiwo Agbaka emenu tade na o dun e magun iyo nu gbe nwa ne seberio o dun eme na ni hekenu Osifo egbe mego igo meme igo egbe mego Osifo igo meme me dugba bera ra ugba bi yue igo nu mi eme bi mina e idori Agbaka ozo ne mapule ozo no kwakwa emi enwe yi be kata porio ozo no kwa okay Agbaka gweta man gwale keda ari ba agbo dai ba mugwebe wubie ba so
Very worry man me no si fo. No si we. Ori mi o ego be bi mina. Ah? Agbaka, osifo. O we lati mo so. Agbaka. Ozu onegedegbe emi oyi. We lati mo so osifo. Agbaka. Wo la de ike fi ahun. Agbaka wo la de ma ike fi ahun. Osifo. Wo la de agbada. Pẹ̀lú mara ni go ni me baba la sifo. E sage an lopopo. Anya sage. Osifo, ni ga ro wo ho. Ene mo te we tara. Abi u ba te me na. Ni me ri ma do ko. Go there. Go there Agbaka. Go there Lulema. Osifo, ni me ro ba un pass. Osifo, Agbaka. Asa ke mesi mo uja odo. Iye me o. Opa le. Opa. Oma mu ti akeme. Ka me no mu ja ogun yen si. Okay. Oma. O ya se ke mesi. Oma. Ose. Ige ohun. Puta na gware. O gi be we ni. Ma we no ro mo ge mo re. Bu e se ga. Ayi to ta. Yo ayi mu dia ke me se na di to ta. Eni wa reba na. Wọ́n ọ̀dá fún mi òun mi wọ́n pa kẹ́kàn ẹ̀yìn aga mi bẹ̀gẹ̀ mi ẹ̀rẹ́ akédo fìjà fìjẹ́ mi wẹ́gà so wá ó bá yín lẹ́lẹ́lẹ́ ó yẹn náà wá yín bí fún mi gbé ìmọ́tò gínú wọn mẹ́rin mi yá kẹ́dọ̀rẹ́ gé mi. ẹgbẹ́ náà ká dé ní ànọ́dọ̀ ní àmà ìgé ọ̀gẹ́ra bẹ̀ẹ̀ wíyàn àwùdọ́ ni. Eba ni na bido ta megbe e mo ku ifa iyan ti mege o ni ka ja wo so mo bayi iri ezebwe oku no bi ti gunyi mi be no e o mi mebeje eba ni mi na do ka mo igbe ni ade gboku ki mo mani oja mi ade nu gbe bi to wa ze wo yo be fari wo be ni mebeje na ni eze bi ogbe obuwe iwo se no re gian no zewe oku no po gifa oja mi ade mata no bi je mata Give your papa no. Where you go more I could not do good. Can you be me? No, only family with family. Where you only corre. My boy Bazioni, be net. Make a party to matter. O quejo. O quejo. Give me. Maybe to our radio. You didn't know what I do. And the head equal. Where man you are no. Give him. I no kadore o keke no ori e du we gwajo give an ya tell me where o ma do we be ri anyo be dia e we bio ke edori ya do bio go me wo eri ogba no mi ado pa e ba do ni ama mi ni ya le ni na mi no e o ko me emi amia tegu mai me boyare go say ade bo o be de bo ri na mi ogwe o go so ba wo duro be o sa we sorry me you said ah we go la himagbe re o ise o o ga da me we ari edo e na yo give am eri edo o ga da me ni bo ka gbon me agba me ni na yi me ale ga ise abute o pe mulele fe lo la we mo no mo do mo
ese. Onye. Je nu gana wa tia me na jaje mi ropa. Ja, enyi no maso bo. Makare mi do gogo. Makare. Ko fito. Oui, já ju ọmọ nínú kedore ni ge igo mo yo give am egbe balo yo we oda fún e igo nye o bedu eje wa mami o wa digo na ni o wa heji gbogaga gugu mo yo si fo ya mo egbe ya ju mi o okay oda fún o ibedu kana ni ayin ha lórí we zebo ohin ije ge mi nu weta we ko ye go mo ko ne bo kwa se mo ko ne ota mo na se veri ogwe wa ko yo na wa oni ya wa ri we la wa ko ko kin ni fo wa do aro wa do kin ko no wiro wa wo gi nyara nyari wo gi nyari ya no wiro wa ni eje re gbe onugun meze we ko en re gbe bale go se we no ye ga do e gbe onugun meze na we ma mi ga e ko kin ari ari se ni gbe balo ayi no bi e ya omo do ba ni egunu ko no kin ade mo pa kan bi ye wa o bi de golo mo no kan do fun egwa ni ha ni gbe balo mo ni gbe balo fa odo ni we ga wa la wa ni ne ba na so abi ele ye ba emi ya do ama o ko fo we do nya mi ya agwe ma olugwe jedo je ore do ni opa ite o ni ari edo agbon gigbona na wa mu na wa gbiga ya han ame agbogodo onye ta kan gara bai o we ko to na wa bitomu ha e awu ajedo no ro me gwalo uga han me a oni o e ko wala gbona pa igbe de ni me ja ko wala me se ri ugbe bai ya bo ya u fe ko re ni u la de wala re iga ma ko mi gbe to wo kwa e ki o se ti gbe go kwa re ni la yu wala re u ma ba o bo e va ya gbo ni ya du ga o bo na ga se ti gbe go kwa wa na gbo u wa le bi pa wala re ade wo sunu o ku la bo ra u le bo mi de to ni me mo sunu ìjájúgbé azẹ̀níjú ẹ̀ ọ̀dínú ẹ̀ ni. Àdì ìdájọ́ tó ẹ máa fẹ́ mẹ́ ẹ̀. Ó tó máa fẹ́ nu ẹ̀. Ìmọ̀jájúgbé mẹ́ ẹ̀ ó kún náà bí ọ̀nà. Ń tẹ́ ìjọba ọ̀rọ̀ yà kọ̀ mẹ́. Ó fẹ́ kó rẹ̀ nínú ẹ̀ wà ní ju ẹ̀ wà á lajẹ ọ̀wá náà rẹ̀. Ìní ní àwọn ẹ̀fífẹ́ náà. Ike rà á wà lajẹ ọ̀wá náà rẹ̀. Ọ̀gbọ́n ẹ̀kọ́ wà Iye madege polugo Gama moya rakia kwa genagema Iye madege polugo Omi we wa heye gbe e. He na te we deki. Iye ga na deki ya se donire. We. Ibi kan aje donire. Wa ya wi. Awuza no gbere we be kedore. Iye guzo no gbere ari. Ina be pa be na de miri. Ikin aja mi mu. Iye ro ma de miri. Mo ejo de ni wa yo na. Ifa we ma bo me. Alega ite ekena abute ni ati ewe lele adu tama mewe ni gwegun anado mewe udo ari kusi sta meru kusi bi wa gmo ina isa iwa ya jigwe me ma ko ba isi no wa wo na lele me na igbofu wa ri yan gbere igbofu ewo obi e kina wa promote me na then igbofu na wa po le na lere na mi aki amaso ma la gbono si gbofure e o sabia ki uni abia uni ona ka ken we ga ne me abeta ma me seri ogwe nuta mi me idota mi e ga no ya mebo nwa ya ade yeta ma we nwa wu isa de na ajo de na ajo wo ga to ni e ga no ya mebo we ba la o nesuki ma you check it but believe me by next week you got it off. Mama, I know later. Give me a book.
Waji. Digo, dice, apa kia? Dia buat dia buat pun. Nana ibaye. Digo mo, o ku nana ibaye. O je de mo. Iwo ni na wo yen. Ku gagba nu bie lobuwe. Wa ni mo wo yen. Ije, ene nu wetana o to e ma ve mi. O to e fe nu Mo fe nu Oga tu mo ka to ka wu wo tebu. Nu wa yin ni uni obo ni owu a. O fe nu so ko me tara ni e fe nu Igo mo. Igu ma ibi ba ma wo nu pa. Igu azonku wo mo. Ije, ti weti mi aze. Azonki. Fo ko gara pa ka igu lo. Igu lu ye ga mo wo mi go mo. Wo ko la mere. I'm not insulting you, I'm begging you. What do you expect me to say? I'm talking with you. You are the carton. You are the carton. Where time I went. Berebo. Yatame major one. I did all the work of an undo hebo. Where you school? Where table? Where you could there? Huh? Where time I went. You are the biscuit. You are biscuit. I can see you are in the tree. Me. I don't have time for you. You are a necessity. You are the only one. You are TW2. You are TH3. What's your zero for head? Your F of you are foul. What's that?